Hi everyone, welcome to my channel. Ẹjọ́ ǹjẹ́ bẹ́ ṣe wá ń sọ ń sìn iṣẹ́ ẹ̀ sọ fún wa pé dájúdájú èèyàn lè tọ àwọn oníṣẹ̀ṣe àbí babaláwo àbólógbò ni láti sọ pé mo fẹ́ di olówó kó dẹ̀ rí bẹ́ẹ̀ bàbá. Ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀ fún ẹni tí ò bá lọ ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀. Sọ́jà ń pa ènìyàn tí ò sí tí ẹ̀jẹ̀ ò nílé o, ọlọ́pàá ń pè yàn tí ẹ̀jẹ̀ ò nílé. Ìwọ ènìyàn lè pa kó fi ṣe nǹkan tí àǹjẹ̀nú tiẹ̀ bá sùn sẹ̀. Kò sí ìkankan tá a ṣẹlẹ̀ kan jó odidi ènìyàn complete kan gbé fún ọ̀rọ̀ Olúwa ní dayọ̀. Ṣùgbọ́n tí wọ́n bá ti bá ẹ kọ́kọ́ ṣàwárí ara ẹ, ara òru lèmi fi ń lọ o tí wọ́n bá fẹ́ ṣàwárí ọ̀rọ̀ ènìyàn tó mọ̀ pé kádàrá yẹn gẹ́gẹ́ òun ti sùn, òru ló máa rìn. Òru tó ń rìn yẹn làájọ rìn pàdé ara wa tá a mọ̀ gbé tá a jọ fẹ́ fi kò sí tá a jọjọ béèrè lọ́wọ́ ara wa. Òru yẹn mi fi máa ń sọ pé wọ́n á là àkókò wo lẹ máa ń sùn sí bàbá. Màá ló máa ń tó 3:34 lóru tí n bá ṣe tán. Òun ni mo fi máa ń sọ fún èèyàn pé kì í ṣe gbogbo ènìyàn kọ́ lọ̀rọ̀ ẹ gba àgbò, kì í ṣe gbogbo ènìyàn kọ́ lọ̀rọ̀ ẹ gba adìyẹ. Ẹni mi wà ó lè jomi àgbọn lásán náà ni kó fi fọ orí tó jẹ́ nǹkan tọ̀nà tí a fi ṣí nìyẹn. Àwa dàgbà tó ẹ pé babaláwo yẹn ló dé é mọ́lẹ̀. Ẹni mi dẹ̀ wà ọ̀rọ̀ tí ojú kọ́fẹ́ yin ìbílẹ̀ lásán kó fi yí gbogbo ara kó lọ fọ móríta ó dẹ̀ ti pa ilé lá ó ti rẹṣin kò sóhun tí ò ti rà lágbáyé ó dẹ̀ ń talé ó ń talẹ̀ ló fi ń ṣe ṣùgbọ́n ọ̀nà òun ò dẹ̀ bọ́ sí tìtorí wípé àǹjọ̀nú ẹ ti sùn. Ṣé ẹ gbà pé wọ́n rí sílétọ̀ tó ṣẹ̀ ṣe tán lórí sílétọ̀ báyìí tí ò dẹ̀ lè post of 10 million mọ́ torí pé kádàrá ẹ̀ tó ń bá rìnrìn àjò yẹn ó sùn gbogbo owó tó ń rí yẹn nǹkan tí ò ní túmọ̀ láwá fi wò nǹkan tó ń fà á nìyẹn kò sí nǹkan míì. Ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ jẹ́ kí n tún béèrè ilé torí àwọn èèyàn máa fẹ́ ní pé ó yẹ ká béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ sà nílẹ̀kùn yẹn sọ wípé tí ẹ bá ṣiṣẹ́ fún èèyàn ẹ kàn ní òkè mú 10% wá o àwọn èèyàn máa wá ń béèrè pé kí nìdí tí babaláwo àbí oníṣègùn àbí oníṣẹ̀ṣe kan tí ò ṣe lè ṣerú àwọn kan báyìí fúnra ẹ̀. Lóòótọ́ ni kì í ṣe gbogbo ènìyàn babaláwo tó lóògùn fògèfògè tó lè fipá di ara ẹ pọ̀ gan kí nìdí ó mà yí nìkẹ́ kò mà yí nì padà ó dà me looking at me báyìí gẹ́gẹ́ bí ènìyàn kan lẹ́nu 210 ni mo kúrò lẹ́kọ̀ọ́ tí mo dé sèkìtì ẹnu 210 àwọn èkìtì a máa sọ àwọn ló ní complex o láàrin ìgboro adó road garage níbi Polaris bank àti ní Jacob Orishamika plaza wọ́n láàrin oṣù mẹ́ta ló kọ́ wọ́n ní tó bá dóstẹ̀ bíi 50 rooms wọ́n ní ẹ̀ẹ̀kan oṣù ló kọ́ ọmọ mẹ́ta àtìyàwó wọ́n jẹ́ mẹ́rin odìyànyàn Amẹ́ríkà so ẹni tí ó bá fẹ́ dá ṣòro òyàn tọrùn ẹ̀ la máa wò palace ta dúró sí mo fi oṣù méjì àti ọ̀sẹ̀ kan àfikọ́ àti dẹ́kìn àti kẹ́kàn mo wá ní tò ẹ̀yin mẹ́mbà tó bá jẹ́ pé lóòótọ́ ẹgbẹ́ ni mo kọ́ ibí yìí fún kì í ṣe ara property ọmọ mi àti ìyàwó mi torí ẹgbẹ́ ni mo kọ́ bí fún mo dẹ̀ ń tẹnu mọ́ ní gbogbo ìgbà láàrin wọn pé ẹgbẹ́ ni mo fún mo lẹ́ wá continue ibẹ̀ láti 2018 tí mo ti ṣe bẹ́ẹ̀ kò sẹ́gbẹ́ kankan tó ra ṣí ayọ̀ kan wá ṣe ti rí bẹ́ẹ̀ yẹn pé ẹni tó bá tó tán á ṣe nǹkan ara ẹ̀ perfectly so ẹni tó sọ pé wọ́n dáṣọ ru ẹ̀ òfin ara alákẹ́sà òfin ara ẹ̀ wọ́n lè ló ya Kotonu kó gbọ́n pálí ẹ̀dànù pé òun náà ń tẹ̀lé wọn lọ àbá àkàwé akapọ̀lọ̀ torí mo máa ń sọ fún ènìyàn máa ní drop out ní mini school ẹni mi à ní láéláé wọn lè máa graduate máa ṣùgbọ́n gbogbo ọmọ mi gbọ́dọ̀ graduate ọmọ mi kankan ò lọ sí government school rí sà ìbẹ̀lẹ̀ tí máa mìyàn tó ń tọ́mọ ẹ̀dẹ̀ ọmọ ẹni míì wọn á jọ máa yẹwé àti gbò káàkiri ni kò dẹ̀ sọ́mọ mi tí ò ní fádá ní kò dẹ̀ sọ́mọ mi tí ò mi wé já kò mọ́mọ tí ò mi gbóyè dáwọn tó travel wọ́n dẹ̀ lọ́run tán wà Atlanta Georgia ní olórí olúwo Amẹ́ríkà wà àpènà wọn wà ní Maryland làwọn ọmọ wà adẹ́gbẹ́jọ́ ń jọ́sìn papọ̀ dọ́là tìtorí pé ìṣẹ̀ṣe ògbódò ọ̀run nílé ẹni tó bá ti kọ́ irú ibi fún ìṣẹ̀ṣe. ẹ ṣeun bàbá ó tún wá ní àwọn kankan tí àwọn tí yóò mọ̀ kan tó máa ń rò sọ́dọ̀ oníṣẹ̀ṣe bíi pé wọ́n á ní àwọn máa ń gbáyàn ní wọ́n máa ń ṣe gbá wọ́n máa ń ṣàwò bàbá ìjọba wa sọ ẹjọ́ ṣé lóòótọ́ ni àwọn oníṣẹ̀ṣe máa ń gbáyàn tí à ń pè ní 419 ẹjọ́ bá ṣàlàyé ẹ̀sà. ẹ ṣeun kò sẹ́yìn kúlé ilé ibi tán dé tán bá gbẹ́ o kò sẹ́yìn kúlé ibi tán dé láyé tán bá gbẹ́ ṣùgbọ́n ṣe wá rí
kì í ṣe oníṣẹ̀ṣe tó gbọ́ yányán ifá yẹlé àbó ológbóni tó lórúkọ dáadáa àbó onímọ̀lẹ̀ tó lórúkọ dáadáa kọ́ lẹ máa bá nídìí ẹ̀. àwọn kan wà wọ́n yan jìbìtì láàyò bẹ́ẹ̀ náà lẹ máa rí nínú pásítọ̀ kò ní ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n a máa gun mọ́tò ńláńlá ó mọ bó ṣe ń ṣiṣẹ́ ara ẹ̀ tó dẹ̀ ń yílé wọn kiri. bẹ́ẹ̀ lẹ máa rí aláfáà bẹ́ẹ̀ dẹ̀ máa rí aláfáà míì tó jẹ́ pé tó bá jẹ́ 200 naira ló fi ń woṣẹ́ 200 ló máa gbà kó fún ní 1000 á dá padà kó fún ní 200 naira yẹn. so bí ọ̀rọ̀ ṣe rí ó yàtọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ òun mo fi ní pé kò sí ẹ̀yìnkùlé ibi tán dé tán bá gbẹ́ àti awo àtọ̀gbẹ̀rì gbogbo wọn pátá ló le o ṣùgbọ́n ẹni tílẹ̀ bá mọ́ bá òun ni bàráwò iṣẹ́ ọwọ́ ẹni tó bá ń ṣàdúrà fún yàn tí gbogbo ayé bá ń ṣépè fún èpè ò lè mọ́ ṣùgbọ́n tí iṣẹ́ ọwọ́ ẹni bá ń ṣépè fún yàn kí gbogbo àgbáyé máa ṣàdúrà fún ẹ gbàgbé ẹ aṣubú ṣáá ni ṣé ẹ ti ń gbàlàyé mi so torí ìdí eléyìí àwọn kan wà tán jẹ́ irú èèyàn tí ẹ sọ yẹn àbábá wọn àwọn babaláwo kan máa lọ kọ́lé sínú igbó ibì kan wọn á dẹ̀ máa dáràn níbẹ̀ tán bá ti da tán tó tilẹ̀kùn wọn tún lọ olùkọ́ tán bá tún fẹ́ wá dáràn míì táwọn náà bá máa sọ nígbò tán máa kólẹ̀ kẹsẹ̀ ọ̀nà babaláwo náà ni wọ́n babaláwo náà ni wọ́n babaláwo orí nẹ́ẹ̀tì náà babaláwo ni tí ẹni mi ò níbi tó kò ìyá bàbá àti ìyá ò dáfárí láyé ṣùgbọ́n babaláwo náà ni bẹ́ẹ̀ ló wòlíì wà lórí nẹ́ẹ̀tì tí ò ní ṣọ́ọ̀ṣì wòlíì náà ni so bẹ́ẹ̀ ni gbogbo wa ṣe rí nínú ara wa ṣùgbọ́n igi eléèrà ló máa yọ ara ẹ̀ láwùjọ àwọn igi. ẹ ṣeun bàbá ẹ ṣeun ẹ jọ̀ọ́ wá bá wa sọ bí èèyàn ṣe lè because àwọn ọmọ Yorùbá àbí àwọn aláwọ̀ dúdú káàkiri àgbáláyé wọn ò fẹ́ ṣìnà wọ́n ti wá sídìí ìṣẹ̀ṣe wọn wá fẹ́ ṣìnà ẹjọ́ ìlànà wo ni wọ́n wá lè fi mọ pípé eléyìí o ọ̀nà ní eléyìí ò kì í ṣọ̀nà láàrin àwọn oníṣẹ̀ṣe. ọ̀nà pàtàkì tán lè fi mọ̀ oníṣẹ̀ṣe míì wà á ló wá lọ́lá ṣùgbọ́n ilé tó ń gbé yẹn ó rẹ́ǹtì ẹ̀ ní òtẹ́ tí wá ń bá ó lè kẹ́rù ẹ̀ kó sá lọ nígbàkúgbà o ṣùgbọ́n ẹni tó nílé tó lọ́nà tó lórúkọ nílùú tààràlú mọ̀ kò ní fẹ́ kó orúkọ òun ó bàjẹ́ ẹni míì á lọ wo profile lórí kíní fọ́tò méjì péré láwà ń bẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gbọ́ pé nìkan á ní wọ́n fún ní 10 million má ní kí ló bá wọn náà ṣe ẹni tó nílé tó lọ́nà ò gbowó òun fún un kán débi báyìí kán ní ayá fún yín ní 5 million kẹ́ fi tú bí ṣe ṣé bẹ́ẹ̀ lè níbi ṣe máa rí lọ́la wọn ti ní kálu mílíọ̀nù gbogbo ẹ̀sìn wọn ní kórèènì sí wọn nílẹ̀ táìsì gbogbo ilẹ̀ ṣé àwọn tó ní bí wọn ní máa ṣàdúrà ní gbogbo ìgbà pẹ́ni tó ṣe báyìí báyìí ní kó rí fún láì ṣoògùn fún rárá ayé à máa dá sí ni. oore tí nǹkan tó jẹ́ kí ẹni mi ìyá olè alẹ́ ni mi àníwọ̀n dẹ̀ wá mọ oore o ata ti ṣoore fún wọn alọ́dọ̀ àwọn pásítọ̀ náà ti lọ ń ṣe thanksgiving tán fún wọn 1 billion fún wọn kankan ìyẹn kọ́ ògbò ó máa ń pààyàn wá eré kan lẹ́ẹ̀mejì mẹ́ta dúró dìgbà tó ògbò mi à pa wọ́n wá torí kò sígbà tán ní wá ọwọ́ pásítọ̀ ò ká nǹkan tó ń ṣe wọ́n kò ká ẹni tó yẹ pé ẹni mi wà ní Elédùmarè ní kó lọ máa bọ kí ló fẹ́ fi bọ Elédùmarè ẹ̀ka ìrírú mẹ́ta ẹ̀yẹlé obì omi ọtí odò lóru ó bọ́ síwájú ilé ó ṣẹ̀ka ìrírú mẹ́ta ó gbọ́ tí kalẹ̀ ó bọ́ aṣọ orí ìwòwò ó kọjú sí Elédùmarè tọ́jọ́ ti ń gbọ́ wá Elédùmarè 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 ẹni míì tó mọ̀ tó mọ̀ Elédùmarè Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ o God so Elédùmarè Elédùmarè ilé òpè lẹ́ẹ̀mẹ́ta èmi ní ìwòwò ni mo wà ìdáṣọ àṣírí bòmí igbá ìkòkò òun nìkan tó gbúdọ̀ máa ṣe kò gbúdọ̀ lo ọṣẹ kò gbúdọ̀ lo oògùn nǹkan tá a máa ṣe lẹ́ẹ̀kan lóṣù nìyẹn irú ẹni bẹ́ẹ̀ wá lọ bẹ̀rẹ̀ sí ó gbọ́ṣẹ níbí ó gbé sílé ó gba tibí tó bá ti yá ní kò tẹ̀ sí babaláwo mọ́jàre a ní gbogbo wọn ò lè ní wọn a lè ọṣẹ ilé 150,000 ni mo ṣe ọṣẹ ilé 2 million ni mo ṣe kí lẹni kí náà dà lójú ẹ̀ ó lè kí nìdí wọn ṣàwárí òun fúnra ara ẹ̀ pé nǹkan báyìí ló yẹ kó máa ṣe èmi tí mo dúró síbi báyìí onílé ifá tó bí mi ààrẹ tẹ̀sán Òṣogbo ẹ̀rù ìjà ló ń bà tàbá ń kógun ti mí gidi báyìí nǹkan mi á máa dá sí ṣẹ̀mọ̀ bẹ́ẹ̀ yẹn irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń kógun ti inú ẹ̀ máa dòpọ̀ lọ́hùn mú wọn nǹkan àwọn èèyàn dẹ̀ máa bàjẹ́ ẹ̀yọ́ tó gírí dín mo ti ṣàwárí ara mi mo ti mọ nǹkan tó yẹ kí n máa ṣe èmi àti Elédùmarè lájọ ní ìpinnu kì í ṣe mi pẹ̀lú ènìyàn ohun tí bá dẹ̀ ti sọ fún Elédùmarè ló ń gbọ́ onílé ifá mi òun ló ń kí Elédùmarè nídàájí táàkì òun látún kọrin ní alẹ́ tí Elédùmarè á tún fi sùn ṣe ti rí wípé ọ̀rẹ́ Elédùmarè gidi ni ṣùgbọ́n tí n bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ eléyìí tó yẹ kí máa fi ṣe yẹn kí wá lọ mú èṣù ní òòṣà tí màá máa bọ
kójú ni màá máa bọ́ gbogbo àní pé gbogbo kan yẹn ṣà ń dàrú màá ní èṣù mo dẹ̀ bọ́ fún yàn ó gbé mo bọ́ fún lágbájá ó gbé kò dẹ̀ gbé mi babaláwo fúnra rẹ̀ gbọ́dọ̀ ṣàwárí ara ẹ̀ kán kó 10 million naira fún ẹ kó lù wọ́n ní jìbìtì kó ṣe ìyẹn ò ní kí 10 million ní 10 years kọ́ mi kó jẹ́ èèyàn olówó tó bá lówó láyé ọdún mẹ́wàá nìkan jẹ́ ká lọ wò ó síra eléyìí tó bá fi tọ́ kọ́lé ìrìn ló máa wo ṣùgbọ́n ètò bá ti ń wò ọdún mẹ́wàá 20 ọdún wọ́n sì ń dárúkọ ẹ̀ orúkọ ẹ̀ ò lọlẹ̀ kò ṣe nígbàgbọ́ pé tí ò bá lóògùn arẹmọ á lóògùn apọmọ tán fi fẹ́rẹ̀ ẹ̀ so àádùn àdá o. àṣẹ bàbá.